awon Yoruba bo won ni tomode ba subu a wo waju bagbalagba ba subu a boju weyin eyin lo fa ta fi fe wo awon isele gbankon gbe to sele lodun 2021 orisirisi isele lo sele o isele ki lori lobe to fi wa ro owo isele agboju gbanu isele ru ki le yo Olorun ba nja fe gbe lara awon isele na wo bayi ninu odun 2021 iwon ti awon isele gbankon gbe to sele we ijamba ko oju ofurufu mu emi ogagun Attahiru ati awon omoogun mewa miran lo oga awon omoogun orilede yi nigba kan ri ogagun Ibrahim Attahiru pelu awon omoogun mewa miran ti won ko won ri pelu re padanu emi won ninu ijamba ko oju ofurufu ni ojo eti osu karun odun 2021 isele yi waye nigba ti baalu won gbeyanju lati balẹ latari oju opo ti o dara to Attahiru je ogagun agbo orilede Nigeria ni ojo 24 osu kini odun 2021 si ojo 21 osu karun odun kan na ki Olorun ti awon akikanju ologbe ile wa safefe ire iku ogun ni npa kikanju iku odo ni pomuwe Femi Oshibona ku sinu ile Alaja Mokanlelogun to nko nilu Eko Femi Oshibona alase ile ise akoleta Fosco Homes jade laye leyin to wa sabe ile Alaja Mokanlelogun ti ile ise re nko lowo to dawo lopopona Gerard ni Ikoyi ni ilu Eko eniyan ti ko di logoji lo ba isele abami na lo lojo kini osu kokonla odun 2021 awe ajo to nri si ile ise kiko lorilede Nigeria engineer Kehinde Oshifala ni ile to dawo na ye ko je ile Alaja mefa gege bi akosile ijoba sugbon o bani lokan je pe ile ohun dawo nigbati o de Aja Mokanlelogun bi ediye ba dami logun nu ma fo leyin ijoba apapo fofin de Twitter lodun 2021 ijoba apapo orilede yi gbese le ni loju opo Twitter lojo 4 osu kefa odun to koja leyin ti ajo akojanu Twitter pa okan lara oro ti are Buhari fi si oju opo Twitter re re leyin ti awon araalu fi esun idukoko mo ni kan are latari oro na ijoba apapo fa Nnamdi Kanu wale lati orilede Kenya Nnamdi Kanu olori iko to nja fun idasile ominiro orilede Biafra ni owo ijoba apapo ti eni orilede Kenya ti won si da pada si orilede yi ni ojo 27 osu kefa odun 2021 owo ti olori IPOB na pelu ifowosowopo awon ile ise agbofinro ati ojo otelemuye Interpol Kanu ni ijoba apapo fi esun idojuko ijoba bole kan ni odun 2017 sugbon ti ile ejo gba iduro re ko to fi orilede Nigeria sile bi iya alaba gbe ni sanle kekeke a ma gori eni ijoba orilede Benin mu Sunday Igboho sahamo ajijagbara fun idasile ominiro orilede Yoruba oloye Sunday Adeyemo ti gbogbo eniyan mo si Sunday Igboho ni ijoba orilede Kutonu fi panpe ofin mu ni ojo 19 osu kefa odun 2021 ni papako ofurufu ni ilu Kutonu nigba to n lo sorilede Germany ti won si fi si aramo Sunday Igboho n gbiyanju lati kuro lorilede Nigeria leyin igba ti ajo DSS ya wo ile re ti o wa ni Soka ni ilu Ibadan ni ojo ojoru ti won si yibo pa eniyan meji nigba ti won ku awon eniyan metala lo igi to ba to ki n pe ni Igboho T.B Joshua oludasile ijo Synagogue file bora lodun 2021 aye mo ka woli ni temi tope balogun Joshua oludasile ijo the Synagogue Church of All Nation ni Ikotun ni ilu Eko dagbere faye lojo karun osu kefa odun 2021 leni odun 67 orisirisi oro iwuri lo jade leyin iku re gege bo se je alaanu eniyan ti o si ran awon opo ati alaini lowo eni to ba n sa okuku mo to leun olori Naomi kan Ọọni sile lori ero ayelujara olori Ọọni Shilekunola Naomi lo kede lori ero ayelujara Instagram re lodun 2021 pe o to ge a ki yimu ka tun ma sufi ohun o se olori Ọọni Ife oba Adeyeye Ogunwusi ojaja keji mo bi ko se iya omo ohun Tade ni Kawo ati olori gbogbo eniyan bo tile je pe aafin ni ko si ija laarin olori Naomi ati Ọọni aafin salaye wipe ni bayi olori ti wa ni aafin oba ti a ko ba gbagbe olori Naomi de ayaba Ọọni Adeyeye Ogunwusi
ni oṣu kẹwa ọdun 2018 ọpọ ọkagbọn afẹfẹ bayi lo nba lo eyi ni awọn iroyin gbankogbe ọdun 2021 ti e ba wa ri pe o ye ki awọn iroyin mi na wa lara iroyin gbankogbe e je ka mo ninu comment section yin labẹ foran yi titi digba mi ta tun ma rira layo please subscribe to our YouTube channel